Aláyélúwà Ọ̀jájá the second ọ̀ọ́ni tilẹ̀ ẹ̀fẹ̀. Aláyélúwà kábíyèsí ìdí Imperial Majesty. Ọba Ògúnwùsì ọ̀ọ́ni tilẹ̀ ẹ̀fẹ̀ Ọ̀jájá the second. Atáyé sọ bí ìgbà òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀. Ìlàbá ọmọ àkàrà oníkábíyèsí alára tìlú ìyára wọ́n ti dìde nígbà tí gbogbo àwọn kábíyèsí Aláyélúwà tí àwọn náà dìde tí wọ́n kọ̀wọ́ rìn láti lọ pàdé Ọọ̀ni ní ilẹ̀ Ẹ̀fẹ̀. Mo ti sábà tòmù tí àwọn náà tí wọ́n ti wà níwájú. Mo ní kábíyèsí Aláyélúwà ọba Bíúdà Ebenezer Olúwaṣẹ́gun àwọn náà ti láǹfààní àti wà sí náà tí wọ́n wà níbí. Ní kọ̀ọ̀kan ọlọ́fin òrùkọ àwọn náà ti dúró. Wọ́n ti lọ kọ́wọ́ rìn láti pàdé Ọọ̀ni tilẹ̀ Ẹ̀fẹ̀ His Imperial Majesty. Ọba Ògúnwùsì Adéyẹyè ẹni ìtàn Ọ̀jájá the second. Aláyélúwà kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ẹ̀fẹ̀. Àní alára wọ́n ti lọ pàdé Ọọ̀ni. Orí ojú tí àwọn náà fẹ̀mẹ́kẹ̀pẹ́ tí wọ́n sọ pé kábíyèsí ẹ káàbọ̀ sí ìpínlẹ̀ Èkó. Àní gbogbo àwọn Aláyélúwà ní kọ̀ọ̀kan náà ni wọ́n dìde tí wọ́n lọ pàdé Ọọ̀ni sí ilẹ̀ Ẹ̀fẹ̀. Aláyélúwà His Imperial Majesty. Ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá ti ilẹ̀ Ẹ̀fẹ̀. Ìjàpá wọ àpáàrà. Ó táyé sọ bí igbá òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀. Kábíyèsí Aláyélúwà. Tá a bá ń sọ nípa ajé, ajé olókun tẹ̀mí ajé. Tá a bá ń sọ nípa ajé, igbá ajé ọ̀hún tó ń bẹ nílẹ̀ Ẹ̀fẹ̀. Tó ń bẹ lótú Ifẹ̀ náà ní kábíyèsí Aláyélúwà. His Imperial Majesty. Ọba ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second. Ọọ̀ni tilẹ̀ Ẹ̀fẹ̀. Ìlàbá wọn àbáàrà. Òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀. Ó táyé sọ bí ìgbà Aláyélúwà His Imperial Majesty. Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ẹ̀fẹ̀. Àti gbogbo àwọn lóde pátápátá. Àwọn alẹ́nulọ́rọ̀ nínú ètò tá a bá ń sọ nípa pé báyìí náà ló ṣe ní lóṣù Ifẹ̀ tó fi débi kíbi. Àwọn náà ni wọ́n ti gbé kábíyèsí Aláyélúwà His Imperial Majesty. Ọba ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second Ọọ̀ni tilẹ̀ Ẹ̀fẹ̀. Ẹja ti kábíyèsí o. Ẹja ti Aláyélúwà. Kábíyèsí Aláyélúwà. Ọba Dr. Olúfọláyìn Olúkáyọ̀dé Ògúnsanwó Ṣẹ̀lákẹ́kẹ́. 56 Alára of Ìlara Kingdom. Alára ọkọ̀ àpáta. Òjìmàgá títì. Ọba Pọ̀tà fún mẹ́rin òmíràn jẹta. Ó Pọ̀tà títí ọ̀tá parí Aláyélúwà. Ọmọ nílùú àpọ̀sí. Lẹ́kọ̀ọ́ alárọ̀. Kábíyèsí Aláyélúwà. Imperial Majesty ọba Olúfọláyìn Olúkáyọ̀dé Ògúnsanwó Ṣẹ̀lákẹ́kẹ́ alára tìlú Ìlara kábíyèsí. Àní ayẹyẹ ìsàmì ọdún kan ìgbàdé. Ayẹyẹ ìsàmì ọdún kan tí kábíyèsí alára tìlú Ìlara tí wọ́n ti wà lórí àpèrè gẹ́gẹ́ bí alára tìlú Ìlara ni. Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.